Ìwà tí Saje ń wù ló ń jẹ, ìwà rere lóhùn lẹ́sọ̀ ènìyàn. Ó wá ní púpọ̀ tó pọ̀ bẹ̀rẹ̀, ó ní làkìlà kẹ́yìn àtò. Lókè lókè ló máa lo onírẹ̀ láéláé. Right about now, ẹni táwọn mọ̀ ní èjì rẹ̀ ọlọ́jọ́ òbí rẹ̀ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀rẹ̀ ọlọ́run ẹ̀rẹ̀ fara yíra ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ kan àti òní sọ̀rọ̀. Ànábì. Ọmọdé wa ti lágbà wa ìpè nǹkan tá à ń ṣe fún màmá wa lẹ́yìn Ọlọ́run àṣọdẹ kárí gbogbo wa. Àmín. Gbogbo wa la máa ṣọdún ayọ̀ àti ṣọdún ìbàdàn. Àmín. Fàùsíà Àyìnkẹ́ nígbà kan ti pẹ́. Ìgbà àwa mẹ́ta lájọ ń rìn tí gbogbo èèyàn mọ̀ kí Ọlọ́run kó fọrùn kẹ́ni kẹta wa Ọlọ́run kó balẹ̀ Ọlọ́run kó ya kíkẹ́ Ọlọ́run kó balẹ̀ lájọ nígbà tí ènìyàn dẹ̀ papòdà ṣùgbọ́n gbà tó dé àárín ajé dé sí wa láàrin jẹ́ pé wọ́n fẹ́ kọ̀ yàrá wa síra wa nígbà tí wọ́n bá mi nínú yàrá ń jọ́sí ẹni kéré tí wọ́n kó wá sí ibà mo ní ọjọ́ ti pẹ́ àdéhùn tó fẹ́ kọ́ yìí wọ́n nígbà tá a sì kéré ọmọ mi gbé tábà wà lórí ṣọ̀bá yìí àjọ máa ń sùn yàrá àṣìṣe tó bá sùn yàrá àjọ máa ń ṣe nígbà tá a yé dé mo dúpẹ́ lọ́dọ̀ kan pé Ọlọ́run ti tún wá yí padà àti tún bọ́ ara wa yé fáwùsà wà á ṣọ̀pọ̀lọpọ̀ nígbà ó ní fọdún ilé ìṣàṣeyọrí wà á dàgbà wà á tó ìmúra ó wà tí n kò pẹ́ láyé tó ní mọ̀ sáré ó ní mọ̀ mọ́ ó ní mọ̀ tìyàwó ọmọ ìlú lágbára àwọn àjọ náà jọ ṣe pẹ́pẹ́pẹ́ gbogbo àtàwọn bíbá ilé ìwé àdìfẹ́ nìkan kan ló wá ṣàwátì nígbà tí oore kan tá à ń ṣe tó bá kọlẹ̀ wọn nífẹ̀ẹ́ nìkan kan wá ló wá ṣàwátì Ọlákùwádà ilá ilá ọlá ìsájà ni ìdájà lọ́sílá wà nígbàdí wa ìtànà ẹ̀dí ìlàbí ìlàyà fúwájá sàbí ìyá sí ọdún
ká tó bọ̀ ta àwọn ọ̀gbọ́n wà ń tà ẹ jẹ́ ká gba small chops wà báyìí sọ́wọ́ káwọn continue refreshment ń ta ọmọ tí mo sọ ẹ jókòó báyìí. On APC mandate to stand. CGI. On APC mandate to stand. CGI. On APC mandate we stand. Forever and ever. Ẹ ṣé mo dúpẹ́. Mo kí bàbá mi tó wà níbí báyìí, bàbá kọ́kọ́ dé tó wà níbí. Mo kí gbogbo ẹni tó wà níbí pátápátá. Mo kí my dear Adẹ́rùpọ̀pọ̀. Ẹ ṣé gan-an, God bless you. Mo really appreciate everybody. Mi ò expect ẹ̀ rárá. Rárá. Ó shock mi. Bó tẹ̀ yẹ pé látàná náà ti ń shock mi bẹ́ẹ̀. Àwọn kan náà ti kó surprise lọlé àwọn bẹ́ẹ̀ tà mí. Àwa wà lẹ́nu iṣẹ́ torí wọ́n mọ̀ pé ọjọ́ èní báyìí mi kì í jáde. Mo máa ń ṣe patí díẹ̀ ní ilé mi. Àwọn tó máa ń wá ń bì wọ́n mọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń bọ̀ tipẹ́tipẹ́ tájẹ ìwádìí sí lágbára Ọlọ́run ànífẹ́ nìkan kan ṣàwátì. Inú mi dùn gan-an. Inú mi dùn gan-an.